friends and loved ones all over the world. I want to give us this song from one of my albums released in 2005. Awo Oniwata Se ni odun 2005. To ti to bi odun meji di logun bayi. O soro nipa pe a ri Jesu laye wa. Iwo na ti Jesu ba sore fun o. Mo fe ko so pe o ri Jesu laye re. That is, I am seeing Jesus's hands in my life. Aria o, Aria o, Jesu o, laye wa. Aria o, Oluwa. Akọmọ gbe kale yin Aria o Jesu o laye wa. Mo fe ko so wi pe mo ri o, emi na ri o. Personalize it. Mo ri o Oluwa, mo ri o. Omo Olorun o, mo ri o. Mo ri o ijinla ife o, mo ri o Jesu o laye mi. Oba to farahan o, oba to farahan ninu aye wa. Iwo o, iwo to se wa logo aidibaje. Aria o Jesu, Aria o Jesu o laye wa. Mo fe ka ko lekan si orin yi je orin mo ri be mo ba be mo rowo re mo ra mi re mo ri o Oluwa Aria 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 Are molekun ologo Aria o Jesu o laye wa. Then I want to give us another song from one of our albums released in 2014. Iyen na ti to bi odun mewa seyin bayi. A pe akole re ni ko solo dodo. None is righteous. O so wi pe ninu orin yen a ri pe Olorun ba wa soro ijinle kan ti mo si fe ki gbogbo wa ki aranti lati so pelu igbagbo. E je ka gbe orin na. Iwo Olorun la o ma yin. Iwo Olorun la o ma fori bale fun. It's a song of confession. Iwo nikan ni mo ma da gbogbo re pada fun. Iwo nikan lologo. Iwo Olorun la o ma fori bale fun. Iwo Olorun la o ma yin. Iwo o, Iwo Olorun la o ma fori bale fun. Iwo Olorun la o ma yin Jesu. Oba to ni wa to ma wa o, a o fori bale fun o. Iwo Olorun la o ma yin. Onile ola o, Iwo Olorun la o ma fori bale fun. Ologo didan asoro eni dayo. Atele ni mo pada leyin eni o, a o ma ju bare titi lai. Iwo Olorun la o ma yin.
Ọba ńlá ìwọ Ọlọ́run la ó ma forí balẹ̀ fún. Ọba tó di kòtò ikú tí ó fi mí pa òbí mi lẹ́kùn. Ṣóun la tó fi iṣẹ́ ògùn rán. Ẹ̀jẹ̀ agborúkọ rẹ̀ ga ìwọ ńkọ. Ìwọ Ọlọ́run la ó ma yìn. Ìwọ Ọlọ́run la ó ma forí balẹ̀ fún. Ìwọ Ọlọ́run tó ni wá tó ṣe wá lógo. A ó máa júbà rẹ̀. A ó máa gbé ọ̀gá. Ìwọ Ọlọ́run la ó ma yìn. Ìwọ Ọlọ́run la ó ma forí balẹ̀ fún. Títóbi nínú ọ̀la Adáni mọ́ gbàgbé ẹni. O ṣe wọ́n nìkan lé ní bí òjò. A ó máa júbà rẹ̀. Ìwọ Ọlọ́run la ó ma yìn. Ìwọ Ọlọ́run la ó ma forí balẹ̀ fún. I want you to continue to share and like as we continue in this very short ministration. Orin kẹta tí mo fẹ́ kọ fún wa, ẹ̀yin olólùfẹ́ wa, ó sọ̀rọ̀ nípa ìdánilójú nínú Kristi pé ìkorò kò sí mọ́. Mo fẹ́ kó fi gbàgbọ́ sọ fún ara rẹ pé ìwọ náà o ò ní rí ìkorò mọ́, o ò ní rí ìdààmú mọ́, o ò ní rí ìṣòro mọ́. Ó ní adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò ní gbérí mọ́. Nínú àwo orin kò sólódodo 2014 yẹn náà ni Ọlọ́run ti mú ara mọ́lẹ́kún kọrin yìí. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ìkorò ó sí mọ́ o. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ìwọ àgàn tó lúwa ti ṣí nínú, dákun kọrin sọ Ọlọ́run. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ẹni táyé ńlé tólúwa ti fún nísinmi sọ wípé. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ìkorò ó sí mọ́, ṣebí adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tọlọ́run ti ṣẹ́ kò tún gbérí mọ́. Mo gbàgbọ́. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, sọ̀rọ̀, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ó dájú wípé èmi ni Jésù ṣe lóore. Ìbànújẹ́ ti dópin o, lórúkọ Jésù. Mo ti dọ́mọ ọba ọrùn tó lọ́la. Ìkorò ó sí mọ́ o. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ìwọ àgàn tó lúwa ṣí nínú, fi gbàgbọ́ dúpẹ́ lọ́wọ́ Bàbá. Ìkorò ó sí mọ́, adùn ní gbẹ̀yìn ewúro, ogun ayé mi tó wọlẹ̀ kò tún gbérí mọ́. Ní agbára Ọlọ́run, ogun tọ́lọ́run ṣẹ nínú ayé wa kò ní gbérí mọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan láàrin ọ̀sẹ̀ ẹ mọ pàdé wa gẹ́gẹ́ bí ẹgbẹ́ ara mọ̀lẹ́kún àti ìdílé ṣe ń fún yín ní orin ìṣítí, orin ìgbàgbọ́, orin ìdúpẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The Lord continue to bless you in Jesus' name. Amen. Thank you. Thank you.